Bismillahi Rahmani Rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaye Tira Umdatul Ahkam. Hadith 106 at 107. Tusidi 24 Dhul Hijjah 1441. Hijra Tusidi 14 August 2020. Oro Abi Alaye ni panta manka ni biyanuna latunwa. عن عائشة رضي الله عنها أن النبي صلى الله عليه وسلم بعث رجلا على سرية وكان يقرأ لأصحابه في صلاته فيختم بي قل هو الله أحد فلما رجعوا ذكروا ذلك للنبي صلى الله عليه وسلم فقال سألوه لأي شيء يصنع ذلك فسألوه فقال لأنها صفة الرحمن وأنا أحب أن أقرأ بها فقال النبي صلى الله عليه وسلم أخبروه أن الله يحبه رواه البخاري ومسلم سيدتنا عائشة يوا النبي محمد رضي الله عنها أني النبي صلى الله عليه وسلم أورا أفوكوني كاسيليري ليري أمبوغو كاتوران سي Anabi arakunrin na to ba wa ka to ba lidirun to ba ka surata yo ma fi ima fi qul wallahu ahad yo ka dele yo fi pari gbogbo sura to ba ka ama fa sala yi pe o se si ko je pe boya gbogbo raka kokan to ba raka meji ta kokko to ba ti ka ohun ni yo fi suratul ikhlas yo ka enu ko je pe raka ta kokko ni ma fi pari abi raka mejeji So igba won de ari ogo na won saf alaye fa nabi pe inti lagbaja se ni anabi ni ebi kini di to fa ti fin se won bi arakunrin na pe anabi ni ka won bi o kilode to fi je pe ohun ma sin kan bayi o wa ni nitori pe suratul ikhlas qul huwallahu ahad iroyin olorun ba lo wa ni bi sura na ohun de ni fe si ko maka anabi wa ni eso fa arakunrin na pe olorun oba na o ni fi ohun na Hadith 107 عن جابر بن عبد الله الأنصاري رضي الله عنه قال أقبل رجل بنا دحين وقد جنح الليل فوافق معاذا يصلي فترك نادحه وأقبل إلى معاذ فقرأ بسورة البقرة أو النساء فانطلق الرجل وبلغه أن معاذا نال منه فأتى النبي صلى الله عليه وسلم فشكى إليه معاذا فقال النبي صلى الله عليه وسلم يا معاذ أفتان أنت أو فاتن ثلاث مرار فلولا صليت بسبح اسم ربك والشمس وضحاها والليل إذا يغشى فإنه يصلي وراءك الكبير والضعيف وذو الحاجة رواه البخاري جابر بن عبد الله الأنصاري وني أراكوني كان لالي نيمبوا بلورا كومي ميجي سو هو سيدي ديك باتي معاذ بن جابر تنكينو فاموين لو ني أراكوني نا لبا فين كان قوني لي لبا جايين معاذ بن جابر لبا بلسي كسورتو لين باتو كفاتي حتى نبا كسورتو البقرة أبي سورتو النساء So lara kwenye na lobaku lodo da yonoki. Mbati muadhi bini jabali tokboro yi osoro sara kwenye yi. Mbati ara kwenye yi bo penti muadhi wini. Oba loban nabi pi bayi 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 yo. Mkabayi ni muadhi si lojiko mkule yire. Anabi sallallahu alayhi wa sallam wamba muadhi wipi ira muadhi. Sufema fitina ya wii yani. Sufema damwa wenti wankeno ni. Anabi wibulu wile meta. Lẹ́yìn náà ànábì wá sọ fún muadhi pé kí ló dé tó o máa ka súrọ̀ kékèké bíi sẹ́bì ismọ̀ rọ́bì kàlàálà gẹ́gẹ́ bíi súrọ̀ wàṣámẹ́ gẹ́gẹ́ bíi wàṣámsì wà dùháhà gẹ́gẹ́ bíi wà léèlì ìdá yorùbá ànábì sọ fún torí pé tànábì bá ní àwọn súrọ̀ kékèké o rẹ̀ túrọ̀ tí ó gùn ó ṣe é ṣe bóyá èyí tó ń tún rò pé bóyá kò gùn ni àwọn súrọ̀ níbi 5 pages ànábì fi wá wulẹ̀ fún ní examples. Fún àwọn ẹni tó gbà lérò gan pé àwọn súrọ̀ tí ò ní máa ju bíi péjì kan lọ àbí half of a page
So anabi sallallahu alaihi wasallam ni tori dito ofin yo ma kawon sura kekeke bayi ni pe tori nbe nu awon tin kenu leyin re en to se pe agbalagba ni to jarugo en to se pe ara re ole boya tori owo re ni abi nkan me ole ni aten to se pe ni bukata boya kan lo do ni ko ya ko won akerun tamo ni hadithi takoko ni pe o to keyan ka awon sura ti o ba gunju ni bi iran mi to yato si iran maghrib tori iran maghrib awon sura ti o ba gun la nabi ma saba ka be amo to keyan ka awon sura mi na ti ko ba gunju o ya awon sura ti ko ba gunju iyan le ka ni bi iran mi na to yato si iran maghrib bakana inu ta tori mu ni bi so ni bi hadith akoko ni pe suratul ikhlas sura to se pe o lola pupo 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 ni olohun o se ni rorun fun wa lati ma se bakana o ni pe ifun ola sura kan gbogbo aya alqurani lo lola so ama ifun kan lola leri ida kan lola leri oyo kan pe eleyi mo feran ju eyi won tumo si pe yan yan kan yin yoku lodi ituma re ni idi ma nfa oni nitori pe emi nbe to se pe o yin olohun oba pupo olohun oba yin ara re pupo ni bi sura na gege bi o si wa ni bi suratul ikhlas leyi to se pe o je sura to se pe anabi gan bi hadith mi o lo se didi idameta alquran karim ona o lo agba lo fi si idameta lo fi je idaji lo fi je idameta alquran karim tori pe awon afa won salaye pe gbogbo tin be ni alquran kerim ninu re ni ipin kan ninbe ohun ni iroyin olohun oba so suratul ikhlas se ni iroyin olohun oba ni iroyin tituma si pe ipin kan ida kan nu da meta alquran ni o se dede bakana ohun ni pe ise teyan ba se yo ma gbalada re according to aniyan teyan ba fi se ni bakana bi en ba si so nkan fun yan pe lagbaja se nkan bayi yin sare bere ko sare ma bonito ko se le se afi ke yan koko beere di pe ke lo fa to n ton fi se ta ba wa re ni beere pe okay ngba ke enikan se lasuko anabi ta nabi approve se iyen na kan le mu o kan le create ko da kan kan le nu esin je ke lo de ko ni ase bi laye anabi enikan ngba ta nabi ran won loju ogun enikan si nkan bayi anabi si approve so ke yi se pe bo anabi lo so fun pe ko se tele won na lo kan o pe nkan yi lo n ni fere ti ko won se si yan na kan le wo to ba wo yan ke an ma se ke o da le nu ese la yin da le kinidi tori pe anabi approve to won ohun lo fi di sunna o ti pe kan nu awon sunna ni sunna takririya pe kan nu re lo wa so ko sa anabi ma laye nisin de ko ta anabi o so pe kin ti won na si o da o pe ngba je ti wa sa anabi ma laye so ko sin ta fi ma pe ti won na da le o da so tori pe ko sanabi laye tin tuma si pe ki an mo wule dale ifi nda bakan na wa yo si sokale man de ko ti bi patte sokale ta ni o sokale si ta bi so pe ah eni yi ti lohun ti gba wa yi wa o so olodun so pe nti lagbaja dale to ta ni tori di olodun ba ko ma si wa le ti o ma da da dale ninu esin bakan na inu tari mu ni bi hadith elekeji o ni pe eyi ti o gbunju ti o si kere ji ninu awon sura to wa nu alquran ohun leyi ta nabi dako fun muadh bin jabal to ni ko ma ka bakana ninu ta tori mu bi hadith keji ni pe sharia fe ko se pe ki imamu ko ma so isisi awon ti ba nbe ni eyi re ko ma wo bohun si lalaafia to ko fi fa sura gan ko ro pe awon mi nbe leyin ti won lalaafia to bákanà kó sì mọ wá àsìkò rẹ gbà òun kò ti darí ibi iṣẹ bẹẹ ni táìmù tí òun darí tí wọn darí ibi iṣẹ òun lẹlòmíì ṣẹṣẹ ń lọ tiẹ bákanà ṣe pẹlẹpẹlẹ ìfarabalẹ ìmọọmù kan nínú ilé ó ṣe pàtàkì fún ẹni tí ó bá jẹ aṣíwájú nítorí àwọn tí ń bẹ lẹyìn rẹ bákanà inú tá a torí mọ bẹẹ ni pé anabi sallallahu alayhi wa sallam pẹlẹpẹlẹ àtọ̀nà tó dáa ló fi kọ́ muadh pẹ̀lú pé àwọn kan báyìí kí ló dé tó ṣe báyìí kí ló dé tó ṣe báyìí àwọn ọ̀nà tó dáa lànà gbígbà tó fi kọ́ bákan náà
ìyẹn gbọdọ̀ máa ẹni ká torí mọ́ bẹ̀ ni pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ànábì àti àánú ànábì tánábì ní pẹ̀lú àwọn tó ṣe pé wọ́n wà lẹ́yìn rẹ̀ tó jẹ́ àlùmọ́ rẹ̀ pẹ̀lú pé ànábì ò fẹ́ ìnira fún wa bó ti wulẹ̀ kò tó àbí kó máa wàláhù àlám subhanaka allahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.